Baba. Kábíyèsí o. Bádérìn. Baba. Ó ti ẹ̀ dá bí mo ṣe bá yín. Ẹjọ́ Abíóyè ló gbé mi wá. Àgbàlá mi mo wà. Ládébáyọ̀ ló sáré jànàjànà ló wá bá mi lágbàlá mi. Ó mú ẹjọ́ Abíóyè àrẹ̀mọ ìlú wa ó wá fi sùn mí. Adébáyọ̀ nínú ìlú wa yìí. Adébáyọ̀ ìlú wa ikan náà ni bàbá. Ṣé bí ohun àṣírí òun l'Adébáyọ̀ ń ṣe? Lábíóyè ìlú wa àrẹ̀mọ lọ́ba ka mọ́bẹ̀. Bábíóyè bó ṣe gbé fèrè lọ́ba fọ́n káàkiri gbogbo ìlú. Ṣé bí ní sùúrù o. Ẹjọ́ ta ló wá fi sọ̀rọ̀? Bàbá, Abíóyè àrẹ̀mọ ìlú wa yìí kan náà ni ọba lọ́la. Kódà tomijé lójú òun l'Adébáyọ̀ ló fi ń bá mi sọ̀rọ̀. Mo tù mo rọ̀ ọ́ wípé ó máa lọ, wípé wọ́n wà wọ̀rọ̀kọ̀ wọ́n fi ṣàdá lórí ẹ̀. Bàbá, ẹ bá wa bá Abíóyè, ẹ bá wa bá ń wọ̀ kó yé wíwó tó wóró. Gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu mọ́ sọ. Bẹ́ẹ̀ èèyàn bá sọ wípé gbogbo ohun tójú òun bá rí gbogbo ẹ̀ lòun ó tò. Bàbá, nǹkan ó bàjẹ́ o. Gbogbo ohun tójú bá rí òun kọ́ ló yẹ kó mọ wí jáde. Bàbá, ẹ bá wa bá ń wọ̀. Bádérìn, mo dúpẹ́ o. Abíóyè, gbọ́ ọ̀rọ̀ tí Bádérìn sọ. Ṣé bẹ́ẹ̀ ló rí? Bàbá mi ṣe fún ọkàn ní. Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ọmọ ẹni ìbájọ ni ìbáyọ̀.
ó mà ṣe. Èmi náà wà mọ̀jèsí n ò tí ì níran ọba rárá. Bàbá mi bá mi sọ̀rọ̀ kan. Ẹ̀kọ́ tí mo wá fẹ́ kọ́ ọ lónìí, dákun, mo fẹ́ kọ́ ọ lẹ́kọ̀ọ́ bí yẹn ṣe gbélé ayé tí fi rí ilé ayé gbé. Mo fẹ́ kọ́ ọ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ pé lọ́jọ́ kan orí tó ń wò yìí yóò gùn dépò ọlá, èyí ni ipò ọba tí mo wà yìí. Gbogbo ọ̀rọ̀ tí ń bá wa sọ fún ọ lónìí, ọwọ́ àlàáfíà rẹ̀ ní ó fi sí o. Wọ́n ní tọ́ ọ bá gbọ́ kó ṣe bí aláìgbọ́, tọ́ ọ bá rí ṣe bí aláìrí, dákun tọ́ ọ bá mọ̀ ṣe bí ẹni tí ò mọ̀. Kábíyèsí, ṣùgbọ́n ẹ̀yin náà lè ní ká má máa parọ́ mọ́. Ọmọdé ń ṣe ọ́, òótọ́ ni mo ní kò dáa kéèyàn máa parọ́, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan bẹ téèyàn ó gbọ́nú ayé tá a wà yìí tí ò sì ní bẹ́ẹ̀ dá ènìyàn kankan sọ tó fi filé ayé yìí sílẹ̀. Ní Yorùbá fi máa ń wí pé agbọ́nmọ́bi ni afọ̀rọ̀síkùn bí àgbà. Tọ́ ọ bá gbọ́ tó o bí mọ́ kò sóhun tí fi ṣe ni Adéwálé. Tí mo bá gbọ́ tí mo ṣe bí aláìgbọ́ kò ṣe tí fi ṣe ni. Adéwálé o, Adéwálé o, Adéwálé o, alánú fún ní ti pẹ́pẹ́yẹ o. Ìdè alọ́rámi láàrí o, ẹnìkan ìrábọ̀ rẹ̀ ò tún gbọ́dọ̀ wọnú mọ́. Onípa afọ́pamọ́ ajẹ̀pásùn ìpàgbẹ́mí ẹ̀rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. Onípa afọ́pamọ́ ajẹ̀pásùn. Wọ́n ní bíná bá kú àfẹ́rù bojú, bọ́gẹ̀dẹ̀ kú àfọmọ ìrọ́pò. Àwọn bàbá wa ní bọ́lájì ò bá sílé ọmọ ẹni ní jogún ẹrù. Lúkòsì tí n bá wá ṣe báyìí, tí n bá rèwàlẹ̀ àṣà, ta ni ó ṣe lóde lẹ́yìn mi? Ẹ bá ń wádé wálé, ẹ dákun. Níbo lẹ bọ́rọ̀ Adéwálé yìí dé? Níbo lẹ bá gbúrò rẹ̀ sí? Kábíyèsí ẹ pẹ̀lẹ́ ẹ sá rọra ẹ pẹ̀lẹ́. Kábíyèsí, iṣẹ́ ń lọ tọ̀sán tòru. Gbogbo àwọn ọdẹ ìlú, àwọn àgbààgbà ìlú lọ́kùnrin lóbìnrin kò sẹ́ni tó dúró. Gbogbo wọn láti dà sínú ìgbẹ́ láti wá Adéwálé. A sì mọ̀ pé àwárí lobìnrin wá nǹkan ọbẹ̀. Wọ́n wá Adéwálé, wọn ó rí Adéwálé ò ní sọnù. Ẹ mẹ́jọ mọ̀ wọ́n sọnù. Wọ́n lọ́mọ ẹni kú, ọmọ mọ̀sánjọ́ mọ nínú lọ. Ẹ dákun, ẹ bá ń wọ́ ọmọ mi. Ẹ̀yin náà mọ̀ pàtẹ́ wálé. Ẹ̀yin jú mi ni. Ẹ ṣàánú mi, ẹ dákun. Pẹ̀lẹ́ ẹ ná sùúrù sí. Kábíyèsí, ọ̀rọ̀ Adéwálé ọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ ni,
kò tó ń tá a máa yàdá tì ọ̀rọ̀ Tadéwálé ẹlẹ́dàá elédùà yóò bá ní yanjú ẹ torí pé ọ̀rọ̀ Adéwálé tẹ̀ ń wò yìí abẹ́rẹ́ ni abẹ́rẹ́ tó bá sì lókun dí ọ̀gbọ́dọ̀ sọnù bí àwọn ọdẹ ìlú yìí ṣe ń ṣiṣẹ́ tó àtàwọn ọ̀tọ̀kùlú bẹ́ẹ̀ náà ni a ti tún bẹ gbogbo ọdẹ àdúgbò ní àyíká àwọn ìlú kéréje tó yí wa ká wọ́n sì ń fi wá lọ́kàn balẹ̀ pé àwárí lobìnrin wá nǹkan ọbẹ̀ pé dídùn lọ sàn ó so pé Adéwálé yóò fẹsẹ̀ ara rìn padà wá yóò fi rìn padà wá sínú ààfin yìí níṣẹ́jú ẹ̀mí yín. kábíyèsí àbọ̀ tí mo ní wá fi jẹ yín náà nù torí pé bẹ́ẹ̀ bá máa gbọ́ àyàn àti àbọ̀ ọkàn yóò ní balẹ̀ ìwà tún lọ rí àwọn ọdẹ yòókù nígboro kẹ́ ẹ̀ tún má retí àbọ̀ mi láìpẹ́. ẹ̀yin alálẹ̀ Adékànbí o ẹ̀yin bàbá mi mo pè yín Oyèdìran o ẹ ṣàánú o ẹ má jẹ́ kákùrú Adéwálé ẹ bá ń wọ́ ọmọ mi o. aṣọ adé adé kọ́ yìí. ẹ̀jẹ̀ rẹ̀. a ti ṣe èyí àfin ló kù. àfúrà. ìpàgbé mi ẹ̀rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀ onípa afọ́pamọ́ ajẹ́pasùn ìpàgbé mi ẹ̀rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. aṣọ Adéwálé rèé. báwọn ọdẹ ṣe gbé wá fún wa náà ni ká má bàa ṣe mọ́mú lọ́gbọ̀ ká má gbọmọ ọba fọ́sùn iná ló jẹ́ kí a gbé wá kí n wá fi hàn yín pé tọ̀ ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ o. Adéwálé ti kú. Adéwálé ti kú. Kí ni mo ṣe. tàbí mo kàn. Ògúndìrán o. Ògúndìrán o. Adékànbí kí mo ṣe. Kí mo ṣe. Wọ́n ní ìjàmbá ọmọ ti sọ ṣé tó jákùn láàrin ogun àbùkù ti kàn bàtà tó jákùn láàrin omele kí ni mo ṣe. èyí alálẹ̀ o ìládéládé ẹ̀rù máa ń wọ̀ bàbá. ìládéládé ẹ̀rù máa ń wọ̀. Adéwálé ti kú. kábíyèsí pẹ̀lẹ́pẹ̀lẹ́
pẹ̀lẹ́ bàbá kábíyèsí ẹ̀ náà sùúrù sí i àgbẹ̀ sọ̀rọ̀ bí èwe bàbá ẹ̀ mọ́kàn ni o ẹ̀ mọ́kàn ni bàbá ẹ̀ mọ́kàn. lóru ọjọ́ àti sùn lẹ́lẹ́bọ̀ onípa àfọ́pamọ́ àjẹpásùn ìpàgbẹ́mí ẹ̀rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. tó ré sọnù lára wọn. ẹranko ń béèyàn. sọ̀rọ̀ kọ́ yìí arákùnrin ǹdẹ́ ọ̀rẹ́ sọ̀rọ̀ sí i elédùà mọ́mọ́jẹ́ ń sóore ṣe mọ́jẹ́ ń sóore ṣe o àmọ́ ń wọ́n sóore èyí ọmọkùnrin lápẹ́ ó fi ọrí lé. wọ́n yẹn ń bọ̀ ní o ọ̀yà ǹdẹ́ sọ lè rìn àbí ń pọ̀n ọ́ sọ lè rìn àbí ń pọ̀n ọ́ kí ló kọ rẹ bébébé ló kọ rẹ ìlú wo ló ti ń bọ̀ ọ̀dà wọ́n ràn ọ́ lọ́wọ́ ẹ̀rí sí ọlẹ́dùnmọ́ rẹ̀ náà tó bébébé ló kọ rẹ. ẹni tí ọba tó kọ bàbá ẹ̀ ṣe rí yóò mọ̀ pé àwọn èso yẹn ní àná à ń ṣiṣẹ́ tààrà tààrà ni kèsì sọ̀rọ̀ bá ń janu káàkiri máa janu kí gbó ó ti rí sọrí kòkó bó ṣe lọ sáálá lónìí kòkó ló ń wo igi owó má wà dé nítorí sórí igi ọ̀dọ́ a máa sóde wọn ni dùkì tó bá ti darúgbó lọ. igi máa ń gbọ́dọ̀ rè sórí oko yìí oko ńlá ni ó tóbi gan kẹ́ni Alábí ibi oko ìtóbi ju kó ṣàṣà tó máa gògì kan lọ àárín lọ Alábí oko tó yẹ kó fi rìn inú oko Alábí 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 ẹ gbà mí o ọdẹ o. Ìyá Àjọkẹ́. Ooo, síbẹ̀ lẹ́ràn ọmọ sí mi ni. Dákun inú tí mò ń kì lọ́wọ́ ni ilé títọ́ ni. Ǹbá ti rán ọmọ sí mi. Kéṣẹ́ ni ilẹ̀ ń di tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èsèèyàn re. Èsèèyàn re. Ẹ má bínú. Ta tún lè léyìí. Ó yẹ dìde lẹ̀ fún mi. Ta ni kò dìde fún ọ? Ìwọ ni. Ìwọ tó lẹ́kọ̀ọ́ àti bá ní sọ̀rọ̀ láti lé wáyé. Nínú èmi àbí wọ? Ìwọ ni èmi ò lè dìde fún ọ. Èmi ò lè dìde. Ní èmi. Tí mo bá rọ́ọ̀lù ẹ̀. Wọ́n mọ̀ pé nǹkan rọ́ọ̀lù ọ̀. Àjọ rọ́ọ̀lù ra wa. Ní èmi méjì ọ̀bọ̀ náà lé. Ní èmi àti ẹ̀. Ní èmi àti ẹ̀. Ní èmi àti ẹ̀. Ní èmi àti ẹ̀. Irọ́ ló pa. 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 Irọ́ ló pa.
èèmọ̀ lélẹ́yìí o àtìyá òǹdìrí àti gbogbo ẹni tó wá di inú lọ́dẹ̀ pátápátá wọn ni a kú fẹ́ẹ́fẹ́. kínú ẹ pẹnu yìí dé náà. ẹ̀yin lè parí ọgbọ́n tó sọ yìí ni. yín ò lẹ́gbọ́n tẹ ṣe ṣé ẹ tí ì gbọ́ ti ojú ọjà. ibi ló tún ṣẹlẹ̀ lójú ọjà. tójú ọjà òun lọ́wọ́ lè kàǹkà ìjọ mo ti délé ayé wọn ò rírú rẹ̀ rí bàbá kò ṣẹlẹ̀ rí lójú mi báyìí rí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìyá lọ́jà inú ọjà lèmi náà wà ọpẹ́lọpẹ́ àjẹ́ ara nígbà kí lóun bẹ̀rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ìjì ń bẹ̀rẹ̀ níbọ̀ báyìí àbí ẹ̀kọ́ náà ó kọ̀ dẹ̀kọ́ náà ni gbà táfi wò igi bígi bá wọ ọ̀dà igi òwò èèyàn lọ́wọ́ àlẹ́ lọ nígbà tá a fi kà á tá a tiẹ̀ fi rojú kà yìí tá a kà ọ̀fẹ́ tó 18 láwọn tó kú. àgbà bíjàbíjàbí o ìmọ̀wọ̀lú o. gbọ́rú ẹ̀ rí wọn gbọ́rú ẹ̀ rí. orin wo làwọn akọ síbi ẹ̀dùn báyìí o. ṣé ẹ ti wá rí báyìí nísìn àmójútó lọ̀rẹ́ gbà o torí pé ikú tí ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni ọ̀nà tá a gbà tí ìlú yóò fi ní tú lórí wa iná ní kẹ́ ẹ jẹ́ ká mọ̀ o torí pé bá a pèrè ajá a pèrè kòkò tá a fi ṣe o. a lè rò pa a lè ṣe báyìí. bàbá àpégbọ́n ni àìpégọ́. bàbá gbọ́rú ẹ̀ rí. bí ẹrù bá kọ òkè tó bá kọlẹ̀ ó níbi àgbégbà ẹ fara yín balẹ̀ mọ́ bọ̀. bàbá bí tá a bá gbégbà ká ṣe ní kọ́mọ́kóbó ó sú mi tòkè ọjà kọ́ ìrírí láyé mi. ọjà bí mẹ́wàá. kékeré ẹ̀rọ bá lọ́ba yìí bá lọ́. ìlú náà la ti ń gbé láti gbà yí wá àríró ẹ̀rí o. tọ́ ẹlẹ́rìí ìpín dúdú kẹ́rẹ́ àtúrí ẹni tí ò sún ọ sí ọ̀dọ̀dọ̀ tí dorí ìlémèrè kọ́mọ́ bá a sí fún àtó bàjẹ́ ayé màjáyà lólu ọkọ ọmọ yé wájú ọpọ́n báyọ̀ gbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́n olùmúlọ̀tàn ọlọ́kàràn lọ́sì àárín ọpọ́n ìdọ́rùn ilé ọgbọ́ o òré ìdílé ọ̀sáwó bá a bá fẹ́ máa lójú báyìí a máa rí náà fàáfà alẹ́ tù ú fò bókù bá kúnlé ayé àkàlà gbòde ọ̀run mà bá a fẹ́ máa lẹ́sẹ̀ afẹsẹ̀ tẹ́lẹ̀ Ọ̀rúnmìlà ire ìrosùn tákẹ̀lẹ̀ kú òbíríkítí ayé fọ́ bí igbá olúgbọ́ olúlóhùn ọgbọ́ oòrùn làgàrà kanlẹ̀ ọ̀sìn mọ̀ ọ̀sìn lóhùn ọmọ bí ọ̀rẹ́ tu kankan ní fi gbéra adíbá fún ọlọ́mọ mìmì tí ọ̀tá bẹ́ẹ̀ kó rọ wáyé ọlọ́mọ mìmì ifá gbà mí o ilé ayé burú òde ọ̀run ó ṣe lọ ọlọ́mọ mìmì ifá gbà mí o àgbààgbà ní kọ̀rọ̀ tí wọ́n fẹ́ ta ìlẹ́gbẹ̀rún ọlọ́jà tí wọ́n ń sogún páwọn lólórí ta ló folúkò ìjọba àgbààgbà ní kọ̀rọ̀ ifá ló folúkò ìjọba olóyè ohun tí ifá ń jẹ́ ó yé mi ni pé àìlọ́ba lórí ìtẹ́ ìní gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ ní ìlú o. àìlọ́ba lórí ìtẹ́. bẹ́ẹ̀ ni késekése wọn á lè rí kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn bàbá késekése tẹ́ ẹ̀ bá tètè mójútó bí ó bọ́ ó ṣe gorí ìtẹ́. kì í sáàsà wà láàrin ọba ńgbà afá ó sọ̀rọ̀ láyé ìjọsìn ó ní adéwálé ńlá ìjọba. bẹ́ẹ̀ ni báwo. adétúnjì ń bẹ láyé ẹni a máa fi jọba ṣé ìmọ̀ sí wa ni kọ́ mọ̀ jọba ni ẹni ó kówó kú alánìkan tàbá jẹ sàpàdánù gbọwọ ṣé kó lówó tó gbowó sẹpàdé ọdọọrun ta la fẹ́ máa wá káàkiri sí. olóyè ohun tí fáwí fún mi mo wí àmọ́ ò ń bọ̀. Ọ̀rúnmìlà alájẹ lọ́run ire ìgúdà ìkú àìkú làgbà tí báwo jẹ gbé tí sàwòrò dé ọ̀tún ẹlẹ́gbẹ́ mi kémi mọ̀mọ́ kú o àìkú lójú lọ àìkú sì làgbà. bó ti rí bó ti kú ń bẹ̀ yẹn. olóyè adéwálé ń bẹ láàyè kò kú o ìní bá sọ fún mi. adéwálé ń bẹ láàyè. bẹ́ẹ̀ni. níbo ni wọ́n ń gbé. ayé náà ni àfi kẹ́ ẹ wá kan. ọ̀dà mo gbà wọn fẹ́ bá fàjìyàn tó ń gbé ifá rẹ̀ janlẹ̀ kó bí pétọ̀ igbóòrò ní ká wà lọ ní àbígbó alágẹmọ ẹ̀ ń bí fífá wò. olóyè ẹ bá wà lọ àpá òkun kẹ́ ẹ wá lọ ọ̀la méje ọ̀sà èyí ọkàn mi ti fà sọ fún ààyè sálọ wa ìfà wípé ọsà fẹ́ràn kó máa dá wa lásìyàn lọ́rùn ọlọ́mọṣẹ́ alórin ìkúrè a máa rìn káàkiri dìgbò náà káàkiri a máa wáyà káàkiri
ọ̀dà mo rí ọ̀nà àwo ó ṣeun. ẹ kílẹ̀ o. ó jèrè ó fi. ẹ kú ọ̀rọ̀ ìlú. ó ṣe pọ̀. ẹ káàbọ̀ olóyè. wọ́n sọ fún yín ìpè bí olórí ibú yóò gbàre kó lọ́dọ̀ mi ti gbà. kí ló ṣe fọ́ tó fi nà. àbá lọ nà ó sọ pé ó nà mí ó lọ nà mí ó sọ pé ó nà mí ó sọ pé ó nà mí ó sọ pé ó nà mí. bẹ́ẹ̀ yóò tún máa ọmọ yìí ṣe báyìí tẹ́lẹ̀ tó bá lọ láàárọ̀ yóò dé lọ́sàn-án bá lọ lọ́sàn-án yóò dé ìyálẹ̀ta àmọ́ eléyìí látàárọ̀ tẹ́ ẹ dalẹ́ kò tí ì wọlé ọ̀hún àkójọ ń bẹ̀ ń bẹ̀ náà nù òkú gbẹ èyí ọ̀kan tí wọ́n ní náà nù bá ẹ̀yọ̀ tí wọ́n ní náà nù. ẹsẹ̀ gbọ́nà lójú òkè ìjẹ́rò tàṣí ọba yìí orí mi ajé ó ìjẹ́rò tàṣí ọba yìí. àwọn márùn àbí mẹ́rin wọ́n lù ọ́ ọ̀sẹ̀ wa ti dá báwọn ẹ̀yin tẹ́ ẹ sọmọ mi báyìí ẹ ti bí lọ́dọ̀ orí àti sọ́jú àwọ̀ olóńgè ní jíjẹ lójú bẹ̀sù òdìfẹ̀nù gbẹ́ná wọlé ẹ tún dá ìjà o orí tó ń lọ bó la ṣe ní ìsìn àti gbé ìwọ náà ọgbọ́n tí mò ń sọ wo sọ ọgbọ́n tí mò ń sọ ọgbọ́n náà ni máa dùn mí lọ́sẹ̀ yìí ìrìnkú mi náà ni ọ̀dà ẹ tún dá ìjà alẹ́ ẹ tún jà ẹgbẹ́ mi ni gbogbo òde òṣèlú lóró alẹ́ tó jàǹjà ẹ̀dá ọmọbọ̀ra ọmọ akọ́bọ̀ ẹ̀dá kó láti gbà wọlé. wọ́n ní ti bọ́ ní ilé bàbá ní aládùúgbò ọ̀dà ní kú ọ̀gbà ọ̀dà dàgbà wọ́n. ṣé wàá ní bọ́ọ̀kọ́ ni àbí ètí jẹ́? má bọ̀ ọ́ bọ́nu mọ́ ṣé bó ti wọlé ìjà ẹ̀ tún jà ìjà àwọn tí wọ́n lù ọ́ wọ́n wàá tó ọ̀lù ń dọ́ mi wọ́n wàá dìnnà wò.
àmọ́ o àwọn tí a ń dárú èyí wò ìdí ọjà yóò gbódó odò ó sàn yóò sì gbódó sàwòkó lọ. Nàmí oríjà bàbá mi, ọmọ akínkí jagun bí ẹrú, ọmọ láni mímọ́ màlẹ́ nìyàn o. Jáwé ọ̀pọ̀tọ́ oríjà ejò, jáwé bọ́ọ̀lù. Gbogbo èèyàn ló ti mọ̀ lẹ́lẹ́nu òsì lábà wa yìí. Lẹ́nu ayò yìí ṣé o ti ní tó ṣe fún ọ nísìnyí bí ẹ ṣe máa tayò kọ òpònú pípẹ́ ni mo wò béèyàn bá ń ta òpònú. ìsọ̀nlẹ̀. ọmọ ta lọ bọ́ bẹ́ẹ̀ bọ́ bá kó ń bẹ́ẹ̀ wá bọ́ bẹ́ẹ̀ ń lọ àtẹ̀gbọ́n àtàbúrò òpònú. kéèyàn kan mọ́ tanu sọ̀sọ̀sọ̀ sẹ́gbọ̀n mi o láìní rònú. jórí rò pé o ẹ̀gbọ́n rẹ ní rònú náà ní òjò ga. àjà orí rẹ bàjẹ́. méjì òdújà lórí tẹ́mi bá wà ní àjọ ọmọ ìwẹ̀rẹ̀ báyìí èmi náà bínú lórí mo ti mọ̀ pé èèyàn méjì ní irun bẹ̀ ìkan lọ́n gbọ́n bẹ̀ òpònú kejì ní mọ̀ pé òun rí ẹ̀dá kan kéèyàn àjọ ọdún ẹ̀yìn méjì. mo kó bóyá yóò wọ ẹ̀gbọ́n rẹ̀. ẹ̀rọ sáré náà lọ́ọ́ tàtọ̀ nẹnu tọ̀kùtọ̀ sẹ́nu sín bí ẹni onílé abọ̀kè sẹ́nu ayò lẹ́nu ló fi tayò ní àbọ̀wọ́. ilẹ̀ wàrà lè rẹ̀ tayo bẹ́ẹ̀ tẹ̀lé àwọn bí ẹ gbọ́rọ̀ sànú ìdájú yín pa lónìí èmi àti ní tájọ múlẹ̀ ẹ dà fún èmi gan ìdòbí. ìlà tẹ́gbọ́n rẹ kọ ní òjò ọgbọ́n o. aláìní rònú. gbogbo ìṣẹ̀lẹ̀ ló yẹ ó fi gbọ́n ń ló ti jò dànù. mo kó sọ̀rọ̀ kó ògbọ́n mo ti yí ọ ni. ẹ láti ṣe yàrá rẹ lóde ṣe yàrá rẹ lóde ẹ má jà Jáwé ọ̀pọ̀tọ́ oríjà ejò, jáwé bọ̀nù kó oríṣẹ́ òdì. Nàmí oríjà ayẹyẹ mi, nàmí oríjà bàbá mi. Ọmọ akínkí jagun bí ẹrú, ọmọ láni mímọ́ màlẹ́ nìyàn o. kò tí ì lọ kò tí ì lọ òpònú òdì lásán ló lù ọ lọ́wọ́ àgáyé bí ẹyin ẹran tó tẹ́tí náà dùn kí ló dé. ó lé egun ọmọkùnrin náà san egun pọ̀. ẹgbẹ́ sọ olórí bí àdùnkàn bọ̀ọ̀lì kí la bá lọ kí la bá bọ̀ mo ní kẹ́ ẹ dúró kẹ́ ẹ mú wọn lẹ̀ èmi lọ lé mo fẹ́ lọ mú jẹ̀kùn wá ẹ mọ̀ pé ìtura mú ní jẹ̀kùn ìgbà tí wọ́n fi dé ẹ ti tabila ẹ dákun tarọ́ bá wà náà yín kọ́ n gbọ́dọ̀ dín náà yín tẹ́ ẹ dákun tarọ́ bá náà yín kọ́. ó lé egun òpònú ó lé egun. ẹ̀dá jẹ ọmọ náà lé egun ó san egun pọ̀. gbogbo èèyàn yóò lè márùn kẹ́ ẹ mú àwọn èèyàn lẹ̀ pé mọ̀ lọ òpó ń bọ̀ ẹ mọ tẹ́bí lọ́ọ́ mú wa ni. ọlọmọgùn wa lé mi hó èmi tí mo lọ mú ìtura amúnijẹkun ọlọ́tọ́ amúni lóòótọ́ ẹ mọ̀ pápítọ̀ tó fẹ́yìn rẹ̀ lóòótọ́ ọlọ́mọ agbára wa ni kò sá lóòótọ́ ọlọ́mọ agbára wa ni. ẹ mọ tá a wá sí ẹ̀yìn rẹ ní màá wà. ẹ mọ tá a sí ọ̀nà bọ́ wọ́n gbà. kò sí ẹ̀jẹ̀ mi mo ṣe bí ìpa èmi ṣe bí ìpè mo kú ni síwọ́n náà ṣe bí ìpò kú ni. ọ̀nà àyìn wọ́n gbà ọ̀yà sí. mo fi rọrọ ní o. bọ̀wájú bọ̀wọ́ ìwọ ló lóògùn. wọ́n dé. Kí lè mi àtàwọn ọmọdé ó papọ̀. kí lè fẹ́ jọ papọ̀ tó fi di pé wàá dójú àárín. ẹwà yín kéèké sí pé wọ́n ti kí ni. wo bí n tí ọ̀rẹ́ mi sọ fún ọ ní gbèsèkèsè pé wọ́n ti débẹ̀ ṣé wọ́n ìdílé lérí. wọ́n débẹ̀ ní mọ̀ pariwo láriwo mi ò lò òkè tó bá hàn.
a lè sọ. kò sí tí ò lè ṣẹlẹ̀ gbàngbó orí bá ìbá ń gbàgbọ́ rẹ̀ fún. kò ní dá fún wọn. àwọn ẹgbẹ́ ìwọ ni ò ní dá fún wọn. ẹ lórí ibú gbogbo. jẹ́ wọ́n kọ̀ mọ́ ìgbẹ́rú ẹ̀ ń tó kò ní dá fún wọn. àwa lẹ́lẹ́dùn àfi ṣe gàrí tíra rẹ̀ ọmọ nǹkan kan lórí ibú làwọn ọmọ yìí. kéré o. ìwọ ọgbọ́n pé mò ń lago o tó sojú bíi kọ̀ọ̀kọ̀ àtẹ̀mẹ́rọ̀fọ̀ máa bàdí yà yín. ojú bá ṣe méjì wọn wòran bí kànáńgó bá ṣe méjì wọn làlú kéré o. ìwọ létí ọgbọ́n pàlú aago adé ìbàjẹ́ ẹ̀yin ọmọ rẹ kílẹ̀ yìí. sọ̀rọ̀ mi kẹ́ ẹ túká ìyá abanijẹ́ ẹ̀ lé nísìnyí torí bẹ́ẹ̀ ṣe ń wò mí ọdẹ́rù báyìí ẹ̀sùn máa yín ẹ̀sùn máa yín. bàbá alágo wa owó la tún rí gbọ́. yíta ní rí gbọ́ ọ bàjẹ́ bí aṣọ tí dùn rìn létí ẹ̀ omi inú oyin wo tí ì bí ìyá láyà rẹ̀ tí mo ti joyè aláàgó ọba. oyè náà ni oyè ni. kí là ń sọ kí lẹ̀ ń dá ẹ padà jẹ́ má yé mi. ẹ wá yá mi létí yín ó débi olóńgbò tí ì sà ẹni tó jẹ́ ọmọ kábíyèsí wa ọmọ ọba àsìkò tó fún ọfẹ lọ lé ọkọ ọfẹ lọ ọkọ. ìkáyọ ni ìkáyọ ni. òkè ní àná bí àdémọjáde àbọ̀ rò pé wọ́n kà fálẹ̀ iná pé ẹ máa mú lọ ni ọdún ẹ̀ka ti bẹ̀rẹ̀ nù. ẹ̀ẹ́dẹ́gbẹ́ gbọ́dọ̀ àbí kí ló kó pálapàla lẹ́nu aláìsàn tó lómi ẹja koro. kábíyèsí ló ní kí n sọ fún yín wípé ọdún ẹ̀kẹ́ wáyé bí ṣe wáyé o pàápàá nírúfẹ́ àsìkò tó bá jẹ́ pọ́ mọ kábíyèsí ọ̀fẹ́ lọ́kọ kì í wá ṣe pé a kàn mọ bíi tòfẹ́ tá a sọ pé kí wọ́n máa tẹ̀ lọ́kọ lọ èyí tẹ́ ẹ bá dára yín lójú nínú ẹ̀yin ọkùnrin ọ̀dọ́kùnrin. bí irú tèmi báyìí. irú ìwọ wo ẹ wò mí èsè irú ẹ̀yin tẹ́ ẹ ti fọ bèé bara yín jẹ́ o irú ìwọ tọ́jọ́ pọ̀ ọmọ mo yó bàbá dọ̀rọ̀ olóde dé ó ní jọ̀dà bẹ́ẹ̀ bú ọ̀bà ní bínú ọmọ mo yó bàbá dọ̀rọ̀ olóde dé àwọn tí ò tí ì fi obìnrin bara rẹ̀ jẹ́ tí èsè pé bọ́yọ̀ ti bímọ kàn án kọ̀rọ̀ irúfẹ́ wọn la fẹ́ rí gbàgede ẹni ọba wá yege ẹ̀gbọ́n ọlọ́run ti bá sẹ́nu mo wá wíire àbí n ò wíire. ó wíire. ẹ bá tiẹ̀ sọ pé n ò wíire àkùkọ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ àgbẹ̀ lọ. ẹ tó sẹ́kù kéde o kéde o. ọmọọba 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 kí ló dé èmi ló ṣe yín tójú yín fàrò báyìí ṣé ẹ ti gbàgbé pọ̀ ọ̀la lọ́dún ni ojú yín yọ yẹ kó máyọ̀ wá ni ẹ dápò èmi ló ṣe yín ẹ ṣàlàyé fún wa àbí. àbá sẹ́yìn ni ṣùgbọ́n kì í ṣe bọ́ sí máa ṣe sí wa tẹ́lẹ̀ rí ìyá wa. èmi kọ́ adíkẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi kí ló dé gan-an. ẹ bá wa sọ̀rọ̀. mo ní ẹ máa lọ.
kí lẹ fi ṣe wọ́n àfihàn tó ṣe wọ́n. ẹ ra ìyá wa ẹ ra ìyá wa. ọ̀rẹ́ mi ọmọ Adégoróyè kí ni tó ṣe ẹ́. ọ̀rẹ́ mi èmi ló ṣe ọ́ ọmọ játìjàtì ọmọ arítán ganan pẹ̀lú jọ ó sì dákun kó o sọ tí bá ń dùn ọ́ fún mi. ọ̀rẹ́ mi. lóòótọ́ ló yẹ kí ọ̀la jẹ́ ọjọ́ ayọ̀ àti ọjọ́ ìdùnnú fún mi àmọ́ àwọn tó lé lógún àwọn tó lé lọ́gbọ̀n tí wọ́n mẹ̀ẹ́kẹ́ lọ́la kí ni àrídájú pé ẹni tí yóò gbégbé orókè lọ́la yóò nífẹ̀ẹ́ mi dọ́kàn. ọ̀rẹ́ mi ó tó rò ẹ̀bẹ̀ lábẹ́ òòṣà òkè kó fún ọ ní adé orí títí ẹ ọ̀rẹ́ mi dákun bí a máa relé. afẹ́fẹ́ ní fọ́ọ̀rùn ògèdè ọ̀tàfà kan ṣoṣo fagbọ́ yẹn fà kúrúkúrú bó ńlá yàrá yìí ó bóyá ojú ojú bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọkú kẹlẹ jẹrí ẹgúnṣẹ kú ìjókòó. ẹ ṣeun mi mo rò pé ọrùn mi lẹ́gbẹ̀ẹ́ kọ́ ni. ọrùn tiẹ̀ kọ́ bọ́sà farabalẹ̀ ní tí mo fẹ́ ṣe fún ọ. ṣé gbẹ́rẹ́ tẹ́ ẹ sọ. mẹ́rìnlélógún náà péré ni kò pọ̀ jù. ẹ wá dàpọ̀ ẹ bá ti ń sà ẹ mọ̀jẹ̀ ọ̀wọ́lẹ̀ tọ́rọ̀pọ̀lọ mi jìnnà tá a mọ̀ wá yọjú. bí ọ̀rọ̀ á wọlé ní tá a fẹ́ ó sì kò ní í ṣe kọ́ wọlé ńlọ́dà. ẹbí bá wa lọ́pọlọ kí ni yín ìjà. ọ̀rọ̀ lọ́pọlọ wọ́n fi yókù lẹ̀ sápò ìdúró. àwùjẹ mi ò dí o. mọ̀kè èké tó bá wọn. akílẹ̀ fi ń sè ni. kì í sàké. wọ́n ti fẹ́ẹ̀ tán lẹ́yìn ilé ọkọ̀. ó dọ́pinnu láti tọ̀bí dá tẹ̀lẹ́sẹ̀. wọ́n dọ́pinnu dọ́pinnu dọ́pinnu. wo bàbá àtàjọ sílẹ̀ iṣẹ́ ni. ìyókù lẹ́yìn ọkàn kàmí èmi wo lórí. ṣé tàfẹ́ òkè ni kò ṣe lọ́dọ̀ tiẹ̀. wo oògùn náà bẹ́ni gọ̀ǹgọ̀ ọmọdé bá dá sapá pàápàá bọ́mọdé bá dá ẹ̀sọ̀ orúkọ àkùrọ̀ náà tó bá dá ẹ̀sọ̀ òru wọn tí ìrùkù rẹ̀ wálé tí wọ́n bá pógún tí wọ́n pọ́gbọ̀n ìwọ ló borí wọn. àṣẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ìyá tó tiẹ̀ jẹ́ mi kọjá kí n mọ́ borí. ọgbọ́dọ̀ borí wọn ni. ọgbọ́dọ̀ borí. lẹ́yìn èyí tẹ́ ẹ ṣe fún mi kí ló tó kù báyìí. ìtọ́kùn kò fún mi pé o gbọ́dọ̀ sùn títí tó fi lọ rèé kojú àwọn tẹ́jọ ọjà lọ́la. àwọn tájọ mẹ̀kẹ́ tájọ fi ẹkẹ á fi ṣe ìdíje. tó o bá ti sùn dọkùn sunkẹ ẹgbọn kódà nílé wa akọpẹpẹ yẹn wọn máa pè mí èso rí ebi èso. ó ti parí bó o ti rí bá nílé yín ó ti fẹ́ ọmọ ọba. kó lè bàdá yín lójú àfi kí n wà lọ́dọ̀ yín dọ̀la. àwọn àjànà tèmi ò ní gbà kó sùn lọ tèmi ilé yín ni ọmọ lọ tààrà. bàbá ẹgbẹ kẹ ẹ mọ gbàgbé ni o torí ngọmọ bọyá iye yín ti fòyún torí lẹ́ẹ̀kan tẹ́ ń pọ̀fọ̀ mbẹ́ ẹ ní mọ́tàfà kan ọ̀pá ìgbà èèyàn mẹ́fà. ẹ̀rọ tó fún mi ní ọmọ ńlá káyé ni ọ́ ilé fún ọlọ́pàá ó kí oògùn tí mo fún ọ nù ọ̀tá pa kan ṣoṣo pa gbá èèyàn mẹ́fà tó túmọ̀ sí pé tó bá pẹ́ gba mẹ́fà ìwọ ló borí gbogbo wọn nù. ó kì rẹ ó kí oògùn tí mo fún ọ nù. ọmọ ọlọ́fà ni èmi mọ̀ ń sọ̀rọ̀. ẹ wá mọ̀ gbọ́ èmi náà wà ń ṣèlérí fún yín yìí tó gbọ́dọ̀ sọ pé tó bá rí bẹ́ẹ̀ mo ti mọ̀ pé yóò rí bẹ́ẹ̀ ìtọ́jú orí mi kan yìí ojú ẹ̀rí ni àtàrí níbi tangan rẹ̀ ìtọ́jú rẹ̀ jì kan yìí ọkọjà pé ìníṣẹ́
ṣé tí n bá wá fi jàjà ṣẹ́gun tí mo fi fi ọmọ ọba èmi náà wà ń ṣèlérí fún mi pé àkọ́bí rẹ ọkùnrin tó bá bí ẹ̀yin ní ìfòsìn. ìwọ fi yún ilé mo fẹ́ fẹ́ bí mo rí ẹ. ìwọ sàkọ́kọ́ fọmọ ọba náà. kì í sáàmù sùn. má sùn rárá ọ̀kàrẹ̀ tètè. oorun nìkan ní ìwọ rẹ. bẹ́ẹ̀ ni kí n má sùn dé ìdíjọ́ mi lọ. etí mo fún ọ yìí kọ́ gbọ́dọ̀ sún ọrùn tèmi náà tètè lọ. àárọ̀ ọ̀la ni ẹ dá àárọ̀ ọ̀la ẹ̀yin wà á mọ sùn kẹ́ tó mọ pa tàfà ń bẹ̀. ó ti ṣèfẹ́ nù tèmi mọ́ kó dandan ni kí n sì ti. ó dàárọ̀ ẹ ṣe o kí n má sùn. ọ gbọ́dọ̀ sùn. òróró ìjàkadì la fi ń fọ́mọ ọba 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 òróró ìjàkadì la fi ń fọ́mọ ọba. ilé bàbá rẹ rè ẹ wo lè bàbá ara yín. ọ̀gbọ́n tẹ àbí ọ̀gbọ́n lè bá ara wo. wo gbòs gbàs gbùs. òróró. ìjàkadì la fi fọ́mọ ọba. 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 ìjàkadì la fi fọ́mọ ọba.
náà la rí i pé odi ni o ẹ̀yin wo lọ́jọ́ pé ẹ̀yà tọ́tẹ̀ ẹ̀ lè sọ̀rọ̀. ajẹ́sọ kiri kan fún yín tá a bá ti rẹ́ni tó jáde ní ìsìn tó kojú arákùnrin kọ́nítọ̀ kọ́ panu rẹ̀ mọ́ táyé mi ò fi dé ẹ jáde àbẹ́ ẹ jáde. ebe tí Olódùmarè tọ́ràn wá lọ́wọ́ dénú àbí arákùnrin yìí òun ló gbégbá orókè ó di sí ní bàbá ó di ní. kábíyèsí Olódùmarè. kábíyèsí oríire kábíyèsí ìwọ ni wọ́n gbégbá orókè. ìwọ ni wọ́n gbégbá orókè. báṣọ bá pa ni ajá sọ rè ìgbà orókè tó gbé ọ̀hún ilé bàbá rẹ̀ ni ọmọ ìgbé lọ. ẹ káàlẹ̀ ẹ wá máa lọ. Ojo Ojo ọmọ yìí bọ Ojo Ojo ewo lóró sí nísìn. kàlùsù. àlọ́ fasọkọ àlọ́ fasọkọ. fasọ kí ni kọ́. Ojo a lọ láàárọ̀ ibi afiọ́sí ni tó sùn atúndínlẹ́yà tó fi ó ibi náà. èso èso. ó ti sùn. onírú ẹ̀ṣẹ̀ wà yìí ìgbọ́dọ̀ sùn ló ń gbáradì fún ọdún ẹ̀kẹ́ ọ̀la ni ẹ̀kọ́ àárọ̀ lálásọ̀ ọdún ẹ̀kẹ́ mo wá ń gbáradì ìwà fẹ́ sùn bí mo ṣe dé gan ó yẹ kí n wọlé lọ ni ṣùgbọ́n kò rọ́mọ̀ bá kàn mí ni mo fi wò pé kí n dúró lábẹ́ igi. ó ti sùn ó ti sùn ọdún ẹ̀kẹ́ tó ń sọ ohun a ti ṣe lónìí. àní ọdún ẹ̀kẹ́ tá a fẹ́ ṣe ní gbàgede tí a fèrè ẹni tí ó fẹ́ ọmọ bá. ó ti sùn. ẹ dákun ṣe alẹ́ méjì ni mo ti lò ní. alẹ́ méjì mọ́ wà ní. iná ni ò yé mi torí mo kọ́kọ́ dé mo dé kì í sojú oorun. Ojo ń gbà wọn láàárọ̀ ibi àfiọ́sí ni mo tún ní lálẹ́ yìí ibi mo fi ọ́ sí náà nì. ilẹ̀ ti kọ́kọ́ mọ́ ẹ wá rí mi. ẹ dákun ẹ mọ́ bínú o ta ló wá gbégbá orókè. Odi. ta ni jẹ́ Odi. àbí àwọn ọmọ odi méjì kan bá ti máa tẹ̀lé ra wọn. ó ní. ẹ dákun ṣé kúkúrú bẹ àbí ètò gun. ètò gan. ẹ tiẹ̀ sílẹ̀ ewu tiẹ̀ ló yẹ kó fẹ́ nu wọn àti ètò kúrú àti ètò ebúdi ló dín jẹ́. fọdẹ́rẹ́ rí bí sọ ajá hanrun. Odi gbégbá orókè Odi ní ọ̀fẹ́ ọmọ bá. ó ti fẹ́. kí ló dé tọ́ba náà lójú tì í ibo lọ́ba ò ti fọ ọmọ fún Odi. ẹ̀yin ọlọ́ni. èmi lọ. ẹ já ẹkẹ. màdì sílẹ̀kùn ni. wọ́n dẹ̀ yìí bẹ́ẹ̀ sapá bí ọmọ owó alágbẹ̀dẹ. ìwọ lọ mọ̀. wọ́n dẹ̀ yìí náà. èmi ń lọ tèmi. ẹ má gbé náà lọ má gbé náà lọ. wọ́n dẹ̀ yé ayé mi tèmi bá mi tèmi bá mi tèmi bá mi tèmi bá mi wọ́n ti já ẹkẹ. bó mo ṣe lè sùn mo sùn láti alẹ́ ìjẹta nu mo sùn mọ́júmọ́ òní mo tún sùn. dájúdájú ẹ̀yin bàbá wa Ajísáfẹ́ oògùn oorun wọn fún mi bàbá Ajísáfẹ́ ẹ̀yin lo oògùn oorun fún mi tí mo sì tún sọ fún yín pé kémi àti yín ọjọ́ sáwó dájúdájú ẹ ti ṣe oògùn fẹ́ lómi ẹ wá fẹ́ kémi ọlọ́ọ̀hún kí n lọ jà àjàṣẹ́gun ẹ wá lo oògùn oorun fún mi àbí ojú oríire ò pé ó yẹ kó o ti fura ìgbà wo ti pọ̀ fún orí burúkú kan tí a ti dorí ọ̀fọ̀ kodò wọ́n ń gbé mọ́ta ọ̀fà ẹ̀yọ̀ kan mọ́ pa igba èèyàn mẹ́fà mò ń pèsè igba àbẹ̀yàn mẹ́fà wọ́n sọ pé mo pa gbé èèyàn mẹ́fà mo pa gbé èèyàn mẹ́fà ibi tó ti yẹ kórìí mi ó pé nù mo mọ̀ sí fẹ́ ta fẹ́rẹ̀ ọ̀kan tí pa gbé èèyàn mẹ́fà lẹ́yìn sàkárà oògùn báyé mi jẹ́ lójú mi báyé mi jẹ́ lójú
ọmọ ẹ̀yẹ mi jẹ́ lójú mi owó tẹ kọ́kọ́ gbà ẹ fi wọnú oorun ni agbára Elédùmarè ẹ fowó wọnú oorun ni ìwà ní fi yín lẹ̀ èmi kò ní dáyé sí ẹ wá rí gbèyàn mẹ́fà tẹ́ ẹ ní mọ́ta àfàkàn mọ́ pa èyí nìkan ní ìwà dàpá kì í sì gbèyàn mẹ́fà. abẹ́ ẹ̀yà wèrè mo rò bórí yín burú orí tí òpè òun yóò pè mo lówó tẹ́ ẹ kó mi ò pé ẹ sì wá ń bá mi jẹ owó pé. ìyá wa iye tẹ́ ní àtajà náà la tà owó wa pé. mọ́kànnù kọ́nìkẹ́ torí ọkàn wọ̀gbẹ́ lórúkọ tèmi gbówó mi ò bá pé wọ́n jẹ́ kẹ́ ẹ dá mi mọ̀ sóye yín báwọn mo rò pa yánrìn lórí yín orí yín ti burú. ìyá wa ẹ kú mọ̀ pa ìsọmú nàkúnà. ẹ lẹ́lẹ́mọkùnrin Adéwálé. Adéwálé rèé odile yìí ti ń bá mi sọ̀rọ̀ yìí sójú mi ń tàn mí jẹ ni ọmọkùnrin ń jọ ọmọ ọba wa Adéwálé. bẹ́ẹ̀ ni ìyàwó wa náà wò bẹ́ẹ̀. ó fẹ́ jọ orí ti burú ẹja lọ ká dá fún yín ẹ sórí burúkú ni bọ́wọ́ ni bàbá pẹ́ ẹ dáná. ìyàwó ẹ dúró. Ọ̀daràn ìṣèyàn sẹ́yìn kó wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀ òdìdí náà mo gbé wọlé lójú ayé mi mo ṣera mi ó ṣe wo ìka tiẹ̀ pé yìí lè jà débi pé ń fi ẹ̀kẹ́ ń fi fi ọ́ mo kàn kúrú sí ara ni o ibi mo ga sí ọ̀dà o àwọn tó kàn lọ́mọ ìwọ lọ bẹ̀rẹ̀ mi ẹ dákun ara wo lórí fẹ́ dà wọ́n ní ẹni fà bukẹ́ ọgbẹ́ kótó nu yàrá rẹ̀ ẹni fà rọrọ̀ pa ẹni fà fòdì ẹjọ́ lọ́lọ́fẹ́ ẹ wo wèrè sí rojọ́ túbọ̀ lórí omi kí lábẹ́ ẹ̀sìn náà sọmọ yìí bó ṣe dáa tó ẹ dákun ká tiẹ̀ wá kó délùú ńlá kan kí wọ́n gbé ọmọ kọ rẹ̀ wá sódì náà ni ọfà wọ́n máa fọwọ́ jù wẹ̀. ń jẹ̀bi kò sí bí mo ṣe lè rojú kódà mo rojọ́ fún wèrè ń jẹ̀bi wọ́n pè mí mo wá ká wọn mọ́ nílé bá sì tọwọ́ rẹ̀ bá tẹ́lú ẹ̀ nísìn ó lùlúwa rẹ̀ bíi fùfú ni yàtá pàlàjẹ kò lu ẹ̀ ní ọ̀jẹ̀ wọ́n jẹ́ ń jìyà ọ̀nà méjì òórùn ọbẹ̀ lásán mo fi ń jẹ̀pọ̀ kórí ọ̀tún ájú jìyà mọ́ màmá pa mi ètè. eégún bọ́lá ti tó ọ̀pá gbogbo bí ara. mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je mo jẹ̀nà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà torí bẹ́ẹ̀ yẹn bá fojú lọ́ba àwòwò wo ńlé yóò wo lóko kódà yóò wo ní ẹsẹ̀ kùkú. tí ọba nídìí omi ìjẹkúmọ́lú o àìsábà rí ọ láàfin eégún bọ́lá ti tó kí ló dé o. olú ẹ̀ tí bá gòrò yẹn wá pọ̀ sí ọjọ́ ọ̀lẹ́gbẹ̀ẹ́ tí bá gòrí odò wà ní ṣe ló ṣe ìkàyà ni. kí ló ṣẹlẹ̀. ẹ mọ ọmọ bú yìí ọmọ tí gbogbo wa ń pè lódì. odi pé méjì mẹ́ta nù lù èwo nù wọn. odi tó gbégbá orókè nígbà tí à ń ṣe ọdún ẹ̀kẹ́ tó gbégbá orókè. àjàdí nù. bàbá gbà ẹ kú ẹ. ọmọ akọgun. kí ló ṣe.
ọmọ yìí ti bà nǹkan jẹ́ jìnnà ọba nǹkan jẹ́ jìnnà. kí ló tún ṣe ṣé ń lọ dáná ni àbí ń lọ rẹ́jà. kí ló ó bá ṣe mí gan ìjà ọ̀fàgbọ̀n ìjà dúró àníkẹ́ ló rí. ẹ̀kọ́ sáforí adébẹ̀yìn torí ẹ̀kọ́ tí ọ̀bá léwe náà làgbàgbà. àgbà yìí gbàgbàkúgbà o sọ̀ǹtọ̀ olórí ni mo fẹ́ gbọ́ o. olóòbùkù lọmọdé kò ní. àníkẹ́ ló ṣe é. ìròyìn rẹ̀ ni mò ń gbọ́ tẹ́lẹ̀ wípé iṣẹ́ láabi ń bẹ lọ́wọ́ ẹ̀. èmi náà mo wá bẹ̀rẹ̀ sí ní sọ mọ̀ ń sọ Olódùmarè wá fi lé ń lọ. ọba kẹjẹ. kí ni tó ṣe. ìkàbà jẹjẹ náà. eégún bọ́lá ti tó. bọ́ bá ṣe mí gan. ìwọ gbọ́ ìtí máa sún mi bí ọ̀rọ̀ rẹ rèé o. kí ni tó rí. tọ́ bá ṣe mí gan ìjagun tọ́ bá ṣe mí gan ìṣọ̀tẹ̀. mo ní kí ló ṣe é. màá ní wọ́n pa àtòun àtàwọn ọ̀rẹ́ rẹ̀. eégún bọ́lá ti tó. òun àti awẹ́lẹ́wà. awẹ́lẹ́wà èwo. ọmọ ọba. sáwẹ́lẹ́wà pé méjì ọmọ ọba èwo. ọmọ ọba kan náà. ọmọ kábíyèsí. àfi bí èdè ló mọ wọnú ilé lọ́nà fẹ́lẹ́fẹ́lẹ́ bọ́kọ́ ti rò pé téèyàn máa ṣọwọ́ kan téèyàn ọ̀pọ̀ rẹ̀ ni àṣọ lọ́ọ̀bùkù rẹ̀ àìlè ìṣọ̀rọ̀ rẹ̀ ìsàlẹ̀ ní àìlọ́kọ́ gbogbo agbára sí nígbà tó gbọ́ awẹ́lẹ́wà mọ́ra Olódùmarè ṣàánú èmi náà o lọ́dìkà kẹ́nu lọ́dìkò ẹ ṣe sùúrù orí ìkà orí ìkò ẹlẹ́lẹ́ ń dàrú báyìí nígbà wọn tẹ̀sí kọ̀ọ̀kan lọ́dìkà kàkàkà kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ nígbà tí awẹ́lẹ́wà bẹnu jẹ́ bàbá èmi gan bá aṣọ kóńtà ni pé ọmọ èèyàn má má kú sí i lábẹ́ kọ́ má má kú sí i lábẹ́. dúnà eégún bọ́lá yìí tó dákun o bó ni wọ́n ṣe máa ń tọ̀ ń sọ yìí ṣé wọ́n rí wọn ni. ojú tí mi rí náà rè àwọn kan ní akọ́ta ń lólobó wọ́n ní ṣe báyìí àìsí ìgbẹ́ bí ẹni tí ń ṣọ́ ni bàbá bẹ̀rẹ̀ sí ní tọpa ẹ̀ mọ́ tọpa ẹ̀ kí n tó ka mọ́ ibi tí Ọlọ́run Olódùmarè ti pé kí n mọ̀ tí wọ́n ṣe. ṣùgbọ́n gbọ́ tásìkò kan ni mo wá lọ fetí mọ́gànnà ńgbà tí wọ́n yọjú ọmọ yìí awẹ́lẹ́wà ń ké lábẹ́ rẹ̀ ni mọ́lọ́lọ́ mọ́mọ́ jọmọ yòókù máa lọ́wọ́ mọ́mọ́ jọmọ yòókù máa lọ́wọ́ ẹ ṣe sùúrù o àbíyèsí kí n mo ṣe. eégún bọ́lá ti tó nígbà tó wá ní tó ṣẹlẹ̀ òun kí ló wá ṣe. mọ̀kọ́ fẹ́ pokùnso. egbò yá kíní ọ̀hún fọ́ tọ́ mi lọ́kàn. kí ló fọ́ tọ́ ọ lọ́kàn. ọmọ mi wẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bì kú lé èsì apara. mo dáràn. àbíyèsí. àbíyèsí. Ajadi Odi. ó burú lórí Awẹ́lẹ́wà olóòfojú kan báyìí ọfojú kan báyìí. mo dáràn. ọba ọmọ yìí jẹ́ nìyẹn wà ń dún ní ń dún lábẹ́ rẹ̀ mọ́ lọ́rọ̀ ayé o ẹ̀yẹ já dúpẹ́ pé àwa la rí tá a sọ fún yín kábíyèsí. ìwọ ọmọ òdì wo gbogbo orí ibú tó sẹ́kù lẹ̀ ló mọ̀ sọ ẹnu tó o bá lọ́ọ́ bàjẹ́ kábíyèsí jẹ́ ọwọ́ mọ́mọ́ ọlọ́mọ sẹ́ bàtúbàtú ọjà sọ mọ́mọ́ la ọgbọ́sẹ̀ rẹ̀ lọ́tọ̀ ọgbọ́sẹ̀ rẹ̀ ọmọ bá ń ké irú àbíyèsí bàbá. bàbá irú rẹ̀ ni wọ́n máa béèrè pé ta ló sọ̀rọ̀ yìí ẹ ṣàánú mi o orí Yorùbá ìsìn wọn sọ pé olófòfó lolúwa rẹ̀ pé kò gbẹgbà wọn níbi ọpẹ́ dúlọ́mọ mo ò dúpẹ́ gan tí wọ́n fi pẹ̀yìn dà. kò ní lọ. òbúrò ọlọ́mọ yìí lọ́wọ́. ọ̀tún ọ̀wọ́ ajáde àbẹ̀wò káàdì odò àsùn. wọ́n ń ta wọn ara ní dàbí tó bí wọ́n ń ta wọn náà. ẹ sì wá múra bí obì. ìyálọ́jà kí ló tún wá sí hàn yìí bá rí ká pàdé láàfin ni. ààfin èwo. ààfin tí à ń lọ láti fẹ́ ṣèpàdé. ta ló rán sí mi. mi ò tiẹ̀ gbọ́rọ̀ ààfin kankan rárá èmi mo kọ̀ déédéé dìde nínú ilé mi ni mo wá ìwà tèmi jẹ́jẹ́. ọ̀dà sórí ẹ̀jẹ̀ àmọ́ lọ sáfin. kí là ń lọ rèé ṣe láàfin. àwọn sì tún ń béèrè kí ló ń béèrè fún ṣé bí ìlú ṣe ń dàrú gbùdùgbùdù láì lọ́ba yìí sọ́dá ni
Ifá ní Adéwálé ní ká ìjòyè àwọn Adéwálé ó ti kú àárí Adétúnjí ní mẹ́ńtòsí bá àbá rí àdámà máa fò bẹ́sẹ̀ bọ́ Adétúnjí ní ògòrí àpèrè bá bẹ́ẹ̀ lónìí báyìí. a lè fọ Adétúnjí sórí àpèrè bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn jẹ́ ká tọ̀ mo má ṣe ní ká tọ̀ kó lè bàrí bó ti ṣe kó rí. ń rìn mọ́kọ́ ẹ wá káfí síbẹ̀ ńgbà náà. nínú ikú òdi ìdò eré ọmọdé ni èmi máa rin ọmọdé bí wọ́n ti ń fọdọ́ ìbílẹ̀ jẹun mọ̀mọ̀ kan Adéwálé. Ìyá ọlọ́jà òun sòkú ọ̀ǹtafà òun sílé òyìnbó òǹgbéyàwó ọ̀ǹta rọ́bà èwo lára ń bẹ̀ Adéwálé tó ti kú láti ọdún gbọ̀n lọ́wọ́ lórí òkú lórí àbáláyé. ẹ̀yin ó lọ sọ́run ọ̀bọ̀ ni àbíbulẹ̀ gbé pàdé. ẹ ṣe bàbá èmi ti rí Adéwálé nílùú Abẹ́lẹ́yẹké. ìlú Abẹ́lẹ́yẹké ló ti rí Adéwálé tó fojú ẹ rí. ojú mi báyìí kòrókòrò ni mi rí Adéwálé kódà mo pé mo bá sọ̀rọ̀ bó bá ti jẹ́ pé òkú nígbà náà kò ní dúró láti bá mi sọ̀rọ̀ nǹkan yọkan kìnnì kan tó bàjáwo rẹ̀ jẹ́ òun náà ní ti pé kò lè sọ̀rọ̀ dáadáa Adéwálé ni mo rí àmọ́ ó ti yòdì. kì í sa Adéwálé lórí Adéwálé gidi ọ̀yọ́dí Adéwálé òdì lórí sọ̀rọ̀ kì í sa Adéwálé gidi wo sọ̀ngbọ́ òní gangan ńlá lọ yanjú bí Adétúnjí ó ṣe gorí ìtẹ́ bàbá ẹ̀. sọ́wọ́ Ajadi ó tó kú olùdíje. ànímọ̀lá Adéwálé abẹ́ ti wá rí gan mọ́lá mo fojú mi kòrókòrò báyìí wọ́n rí Adéwálé. orí lóòótọ́ mo rá Adéwálé o Adéwálé kàìná. kẹ má ìgbádé kankan Ládétúnjí lórí o. ọ̀dà àti gbọ́ ẹ máa tí ó ṣẹlẹ̀ níjà máa lọ sáàfin sọ̀rọ̀ mi sí ààfin láti mélòó lẹ́lẹ́yẹ Abẹ́lẹ́yẹké síbí yìí ẹ̀jẹ̀ á dà àfin. kódà bàbá fi rin Abẹ́lẹ́yẹké dáàrin àárà Adéwálé. àkàsọ fáwọn olóyè. ẹ wo. ìyàn jáde bọ́ ẹ ẹ jẹ́. jáde kankan Ládétúnjí lórí o. bẹ́ẹ̀ dán wò tí wọ́n là dé wọ́n tọ́ lọ́dún bàbá mi. kábíyèsí ìjíjà fẹ́ gbọ́dọ̀ odò fẹ́ sàn fẹ́ gbọ́ lòsà oko lọ mo délé wọn bọ́mọ mi mo ìṣàyẹ̀wò rẹ̀ wọ́n ní nbẹ̀lákàtà yín ní àhín kábíyèsí ẹ falẹ̀ lọ ní ìsìn kíákíá kí n máa mú nǹkan mi relé. kábíyèsí o. akọgun a ṣe ń sọ̀rọ̀ báyìí ẹ mú ẹ kì í ẹran bẹ́ẹ̀ kí wọ́n pè lóore. awu akọgun kábíyèsí. ṣé ọ̀ ń dá lábàá ni àbọ̀ ń pa láṣẹ. kábíyèsí mo tó bẹ́ẹ̀ tó bá láṣẹ àbáǹtà wa àjòyè kọ́bọ̀ pàṣẹ káwọn àjòyè ká sì dábàá ni. ọ̀rẹ́ pàbà lọ dá a jẹ́ pé àbá tó mú wá àbá tó dáa ni. ọ̀ wá rí ọmọ tí wọn bá kọ́lé táwọn ti bá wọn kọ́ wá Àjàdí àbí kí ló pé ṣé ìyàtọ̀ fún odi tó jẹ́ èyí pé ká ẹ má lè kọ́ lẹ́kọ̀ọ́ lé ni. wọ́n ní arọ́bà fi lọ́ọ́ bá pa àmọ́ n ò ní nǹkan tí wọ́n fi ṣe n ò ní pa àmọ́ mo fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ tó ọkọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. bẹ́ẹ̀ ni kí ló gbó láyà ṣé mo ti fa ọmọ fún ni tí ọmọ rẹ fi bẹ̀rẹ̀ sí máa rọrùn ọmọ mi rùnkùrùn gbogbo ló sì mọ̀ pé ìwàkiwà ní hù káàkiri mo á fẹ́ bọ́ kọ́ lẹ́kọ̀ọ́ tó ọkọ̀ wọ́n bá ń fín láta kí wọ́n fín láta nígbà tí ọba gbọ́n tí ẹ̀kọ́ ń bá wọnú orí ẹ̀ dáadáa wọ́n dá padà pé kọ́ ọmọ bọ̀ nílé bàbá. ọba Adéran. kọ́ padà sí ọ lẹ́nu. Adéran. kòkòrò gbá lẹ́nu ẹ̀. rántí dáadáa. akọgun kóró gbá lẹ́nu ẹ̀. ọ̀rẹ́ lèmi rẹ̀. ọ̀rẹ́ lèmi rẹ̀ kó o tó jọba. mo ti dọ́ba mo ti jù á lọ. ọba wa jọba ṣé kí wọ́n á bọ̀ sọ̀rọ̀ ọwọ́ lẹ́nu mi korò ẹnu mi nù kàn. ìgbóná ṣé ọfẹ máa rọ mí ní ẹ̀kọ́ òmùrọ ní abọ́ rò pé ńgọ̀dọ́gbọ̀n tẹ̀mí gbọ́n ṣé ọmọ ìbásọmọ tiẹ̀ ìwà jẹgbẹ̀rú ẹ̀ mo ní sí àbásọmọ tiẹ̀ ìwà jẹgbẹ̀rú ẹ̀. Adéran má jẹun tó gba Adéran. má gbé pẹ́rẹ́ di ìjà kaná bọ̀ ọba gbé kaná wọn bù ẹ̀. láàrin wa àti ta ni. èmi rẹ ni. akọgun. ọ̀dà mọ̀. akọgun. bẹ́ẹ̀ ni. ẹ ń bá pò wọ ọ̀tẹ́rù wọn bá tiẹ̀ tán ló mú lọ. ń jẹ́ mọ̀ wípé ọba balẹ̀rí ohun gbogbo ni ọba balẹ̀rí gbogbo nǹkan ni bọ́ọ̀ bá sì sọ́ra rẹ̀ wọ́n pè wọ́n jẹ́lé rẹ̀ run bẹ́ẹ̀ mo wí fún ọ. ọba Adéran ajá ń gbó nílé ọ̀wá ń gbó lóko àwọn méjèèjì kojú ẹjọ́. akọgun àwọn onílé ó bí ọ orí ọba fín ẹnìkan ìrọba fín kọ́ mọ́ jẹ̀bi ó wù ọ bẹ́ẹ̀ ni kò wá wọn ṣẹ̀dá bàbá rẹ̀ ìbá rí bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ náà wọ́n máa jọba ó yẹ akọgun lẹ̀ jẹ bàbá rẹ̀ nísì fi yín jẹ tó bá sọ ara wọn pé wọ́n yọ lákọgun ọ̀hún àti wà tọmọ rẹ̀ ọ̀hún pé kẹ́ ẹ padà kúrò ní ìlú yìí ẹ máa lọ gbé níbi tí ó yẹ kẹ́ ẹ wà bẹ́ẹ̀ mọ̀ sọ èmi ọba Adéran mọ̀ sọ bẹ́ẹ̀ kókó kan ọ̀gbá gbégbó bàbá yẹ kẹ́yẹ nù ọkọ̀ dẹ́yẹ kùtù bàbá àgbàlagbà òyìn mi yìí ni olè yìí ní erin àjọ bẹ̀rẹ̀ àtijọ́ fà láwọn.
èèwọ̀ ni àìrẹ́kún láàfin ayọ̀ ní bẹ láàfin kí ló dé ọmọ ẹkùn ọmọ òbòrò ọ̀kín ọmọ ọ̀kín ìsáwó ọmọ arówó eléṣìjòyè ọmọ ọba sọ̀sọ́ jẹ́ gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀ ọmọ ọba sọ̀sọ́ gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀ akẹ́kùn yá ọmọ bọ́yán bọ́gun ọkọ mi jọkọ̀tọ̀ nípọn àjìfà kí ló dé kí ni ń pọ̀ láyà sọ fún mi wo èmi àtìyá rẹ wa tá a ṣe oníkọ̀ rẹ wáyé rèé kí ló dé. kábíyèsí olódùmarè. mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni. mo fẹ́ tọrọ nǹkan ṣé ń lọ́wọ́ àfẹ́kún kí ló fẹ́kún papọ̀ fẹ́ tọrọ nǹkan ìwọ ló ní bàbá rẹ ló ní ọ́ béèrè tó bá wù ọ́ wọ́n sì ṣe fún ọ àfi tí ọba sí lákàtà mi ló kù àti pé ń bo lọ́wọ́ irin òtó ń bo lọ́wọ́ jẹ irin ọ̀kan sọ́ńtọ́ fẹ́ kọjá ń gbọ́. kábíyèsí gbogbo ẹgbẹ́ mi ni wọ́n ti lọ lé ọkọ ẹ̀yin lẹ ní kí n dúró de àsìkò ìgbà ìmẹ̀kẹ́ bẹ́ẹ̀ni wọ́n tún wá mẹ̀kẹ́ tán ẹni tó gbégbé orókè kábíyèsí ẹ tún wá ní mọ́fẹ́ kábíyèsí ẹ jẹ́ mọ́ bólólùfẹ́ mi lọ. kọ́ mọ́ bólólùfẹ́ rẹ lọ kọ́ mọ́ bá Àjàdí Odi ọmọ akọgun lọ bẹ́ẹ̀ bá fi alálẹ̀ bẹ̀ mi ń ní gbọ́ bẹ́ẹ̀ fi Elédùwà bẹ̀ mi ń ní gbà kìí ṣe pé lójú ayé mi ni ọmọ tèmi ọ̀fẹ́ odi tí n ò ní lè bá sọ̀rọ̀ tí n ní gbọ́n tí ń wí ṣe sáyé ti bàjẹ́ ọ̀n tó bẹ́ẹ̀ náà ni èmi ò ní gbà o. kábíyèsí Olódùmarè. nítorí ọmọ ọmọ bẹni tẹ́lẹ̀dá rẹ̀ yàn lọ ọbẹ̀ mọ̀ pé nígbà ìwáṣẹ̀ nígbà àwọn bàbá yín bí wọ́n ti ṣe nu ẹ dákun èyí èsì ìsàkọ́kọ́ kábíyèsí ẹ dákun. bí náà bá láwo kò lè gòkè odò ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni mo mọ̀ pé ète ẹ̀yin obìnrin gbogbo ìtẹ́sẹ̀ yìí ẹ̀dọ́gbọ́n mú wá kọ́lọ́fín níbi ẹ̀rù pẹ́ ti lè rọ mí ní ẹ̀kọ́ òmùrọ̀ èmi ò ní í mú láéláé mo tú dànù ẹgbọ́n kìíní kan dájú àwa la ní àṣà àwọn bàbá wa tí ẹ sì fi àṣà lọ́lẹ̀ ó nídìí kí wọ́n fi fi lọ́lẹ̀ èmi mọ̀ ń tọ́tọ́ sẹ́mi o gẹ́gẹ́ bíi pé àná kábíyèsí rèé kí wọ́n máa fi wọ́n mọ̀ pé àná kábíyèsí kọ́ mọ̀ sí èyí lẹ́ńtà àgbọ̀n tí ń wí ẹ má jẹ́ kí n tàn yín jẹ wo Èjìdé tó bá tásìkò àti lọkàn ń rí inú àwọn ọmọ ọba àwọn èèyàn ńláńlá tó o lè fẹ́ kìí ṣe ọmọ akọgun àti pé ọwọ́ tí bàbá rẹ ti ẹ̀ gbé kò gbọ́wọ́ kí n yọ̀ǹda ọmọ mi fún un Èjìdé. ọjọ́ alẹ́ o ló yẹ ká rò ó payé ẹ̀rọ tí alẹ́ Èjìdé ẹ̀rọ tí a ti sùn ọ̀rọ̀ àsunkún ẹ̀rọ tí ọ̀la mo jẹ́ kó ọ̀dà nǹkan ní èsì ọ̀la kí orí gbogbo tí bàbá rẹ wù dákun bá ń gbà bẹ́ẹ̀ mo forí adé bí o tó o ti gbọ́ mi mo forí adé bí o ọ̀lọ́ ò lélẹ́ ńlẹ̀ mo jẹ́ ń fọ́jà dí. àná ò lélẹ́ ńlẹ̀ bàbá rẹ lọ́ọ́ yarí yìí kí la fẹ́ ṣe sí i kí la fẹ́ ṣe sí i mo forí adé bí o dákun tó o gbọ́ mi rọra sunkún tó o ti gbọ́ gbogbo ọ̀ yanjú láìpẹ́ láì jẹ̀nà tó o ti gbọ́ mi tó o ti gbọ́ dákun mo fọlọ́ ń bí o mo fọlọ́ ń bí ọ mo forí adé bí ọ yóò yanjú láìpẹ́ tó o ti gbọ́ mi tó o ti gbọ́. kò wá lọ fẹ́ ṣe kò lọ fẹ́ ṣe kó mo bá ní mo wí bẹ́ẹ̀ mo kọ́ ọ fẹ́ kí ni bàbá rẹ yarí kalẹ̀. òfẹ́ káyé rí òun wò tó fi wò èéfín ni wà. ebi ní sẹ́yìn ẹ̀yin ọmọ ẹ̀ èyí ti ṣe èmi lẹ wá náà bọ́ sí èmi. bàbá ibi tẹ́ ẹ dé o kì bá dára kẹ́ ẹ padà kẹ́ má kọjá mi. ẹ dá mọ ni èmi kòkò dúró sẹ́rù lóòrò kó o ṣe é sí ajá èmi á wọlé ikú fọdá tán ẹ dá mọ lónìí. bàbá kábíyèsí lẹ́nìkan kò bọ̀rọ̀ déyà yìí. bàbá wa náà mọ níṣẹ́ ẹrú àmọ́ tọmọ jẹ́ ònílẹ̀ wà mọ́. ẹ dúró ẹ gbẹ́gẹ́ kẹ́rin gidi mọ́lẹ̀ àtàpá àtẹsẹ̀ yín kó gbẹ́gẹ́ ọ̀yà ìjókòó ẹ káwọ́ mọ́lẹ̀ wọ́n ní ẹ jókòó
àwọn àjálẹ̀ àbí ọ̀sẹ̀ jẹ́ ti lọ́pọ̀ orí yẹn burú. ọba dà ọ. Lọlé tó ọgbà ọdẹ náà. àwọn rèé o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ẹ mọ gbéra lé ẹ mọ gbéra lé kábíyèsí o ẹ kú ni o kábíyèsí o káàbọ̀ bí mo ṣe rí wọn nù. ẹ lórí kan láti gbọ́ pọ̀n bẹ́ẹ̀ ti ṣàlàyé fún mi ẹ ṣàlàyé fún kábíyèsí. èmi ni olóyè àṣepa láti ìlú alágbẹ̀dẹ kábíyèsí lúkòsì wà ní ìyálọ́jà wà ní. láti ìlú àgbẹ̀dẹ ṣé kò sí tá a rí yín o. ọmọọba àlùwà ló sọnù ní tí mo sì wá nọ́jà nílùú yìí tí mo kófìrí rẹ̀ láfi ní ká tún wá wá o. wọ́n ní mo kó asámọ lápẹ̀rẹ̀ ń bolẹ̀ kófìrí ẹ̀ sí. ilé sọ pàtó báyìí. ń bò làwọn fẹ́ wọ̀ sí àbí mo kó asámọ lápẹ̀rẹ̀ ẹ̀yin lẹ́sọ̀ pápá bí mi ni mo wà lárí nígbà náà lọ́hùn láwọn àpẹkẹ kí wọ́n da wọn. kábíyèsí mo ṣe bí mo ti wí. alógun akọgun. èèò akọgun. èèò kíni. mo ní mo ṣe bí mo ti wí ọmọ mi rè mo sì ti mú un lọ. ọlọmúnú túbú. mo lọmúnú túbú. ìwọ lọmúnú túbú. bẹ́ẹ̀ ni kí ló ṣe a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jáde ìlú yìí ni. adéwálé kábíyèsí. mo rè é mú. ọmọọba àlùwà tá à ń wá rè é. kábíyèsí o. kábíyèsí o ọmọọba àlùwà rè é adéwálé rè é. èèwọ̀ ọba ọ̀gbọ́dọ̀ pé méjì láàfin ṣé akọgun lẹ́yìn ṣe kábíyèsí fún ni àbájáde Odi. kábíyèsí ọmọọba àlùwà ni adéwálé òun sì ni ọba kan láì rí adéwálé kò sí kankan tá a lè dáṣe nínú ìlú wa ìlú wa ń dàrú ìlú wa ò rójú ìlú wa ò ráyè ìlú alágbẹ̀dẹ bẹ́ẹ̀ ni ìlú alágbẹ̀dẹ látòní lọ tún ìlú alágbẹ̀dẹ rọ ó di pé kọ́ mọ bẹ̀rẹ̀ sí dá sí kábíyèsí o. akọgun ebo oníwọ̀ ló bí ọmọ yìí ni. ẹ má bínú ẹ kọ́kọ́ má bínú ẹ̀ kan èṣù lọ wọlé àmọ́ èṣù náà wàá mú ntọ́ dáa jáde lóòótọ́ èmi kí mo bí àmọ́ fọmọ ọlọ́mọ sọmọ ẹ mọ̀ pé mo bímọ àìbímọ mi ló mọ́ra ta mí mọ́rọ́mọdé ìhe ni o. mo sì rí ihe tó ń tẹ̀jẹ̀ nítorí pé ọ̀pá gbóngbó wọnú ẹ̀jẹ̀ jẹ́jàre ọ̀pá inú ẹ̀jẹ̀ ni mo ti bọ́ ọmọ yìí mo sì tọ́jú rẹ̀ ṣé ẹ mọ̀ pé mo bí kan rí ó ní mo fi sọ́mọ. ẹ̀yin bàbá gbogbo yín ẹja fi yín wúlẹ̀ bó tiẹ̀ yóò di o kò yóò di kọ́sáàmì sọ ń lu wa kọlọ́rẹ̀ jọba. ọ̀dà a jẹ́ pé ibi afẹ́ gbin obì sí obì lálẹ́ wú mẹ́nu ká tún díẹ̀ ṣe ló kù akọ́gun ntọ́fẹ́ dájà rẹ láàrin èmi àti ẹ ìjà ti parí náà nu. ẹ̀yin náà mọ̀ bínú ọ̀rọ̀ ọmọ ni. èmi ọmọ yìí pé orí adé lọmọ ọ̀hún a jẹ́ pé ńgbà tẹ̀yìn ìlú bá ṣe tán torí ńgbà tá a ṣe ìdíje lórí ìmẹ̀kẹ́ nínú ìlú yìí ọmọ yín ló jẹ́ ẹ̀ tó borí ẹ má sì borí bá ní ọ̀fẹ́ ọmọ ọba látòní lọ mo yọ̀ǹda ọmọ mi mo yọ̀ǹda wẹ́lẹ́wẹ́ ìjìdé kò fi ṣaya wẹ́lẹ́wẹ́ ìjìdé ìyàwó rẹ̀ ń dúró dì ọ́. àwa jọ máa lọ náà ni n ó sìn ọ̀dọ́. adéwálé ọ̀yà ọ̀yà ọ̀yà. wọ́n gbọ́ ọmọ náà ní ẹjọ́ sẹ́yìn lálejò. ẹ wà á jọdọ̀.
kánkán léwé náà jó mọ́ o wàràwàrà lọ́mọdé tó kó èsì sí bọ̀ ilé ògbà ọ̀run lọ́gbọ̀ọ́ o ńjọ́ ọmọdé bá fojú kọ lọ́yàn ayé ńjọ́ náà ní fojú kégbó rẹ̀ lọ́rùn. ìlú wa là ń wọ̀ lọ́ọ̀kan yìí. Ajale kíni. ẹ yẹ wo ẹ bá ń wọ o. Ajale kíni. ẹ yọ lóye. Ajale. ẹ kú mi. Ajale. bàbá ọmọ yóò mọ gbọ́dọ̀ kú. Ajale. Ajadi. Adéwálé ni. Ajadi lè mi màá sí ẹsẹ̀ sí mi. Ọ̀dà Ajadi o. Ajadi o. Ìdákúdà bẹ́ẹ̀ ní kéré wú dá ìgbàkúgbà lè tún gbà. Lẹ́yìn bá ń pàpàrọ̀ olóko ní sunkún sí. Oṣù olé àjẹ́ ilé. Mo sunkún ẹ̀mí rẹ̀ sí inú ni ẹ̀rẹ̀ ńlẹ́kún ẹ̀. Ajadi o gbéra. ó sí o Àjàdí ti sí o. ǹdẹ́ ọ gbọ́dọ̀ kú. Adéwálé. ó débi tí yọ fẹ́ dé wọn bá tẹnu bèbè kọ́ tẹnu bàtẹ ó débi tí yọ fẹ́ dé ó débi tí yọ fẹ́ dé ó débi tí yọ fẹ́ dé wọn bá tẹnu bèbè kọ́ tẹnu bàtẹ ó débi tí yọ fẹ́ dé ó délé ó débi tí yọ fẹ́ dé wọn bá tẹnu bèbè kọ́ tẹnu bàtẹ ó débi tí yọ fẹ́ dé ibi ó lè bọ́ níbi wálé ó débi tí yọ fẹ́ dé àtàwọn tó lè máa bá yàtọ̀ sí wọn bá tẹnu bèbè kọ́ tẹnu bàtẹ ó débi tí yọ fẹ́ dé. ọ̀jẹ̀jọ́ olóògbé èsì mi ọ̀jẹ̀jọ́ ṣé bẹ́ẹ̀ lórí tó ní anumọ́ ọ̀làlá ni kò jẹ́ rí bẹ́ẹ̀. Olórí a máa kú oríire yìí a kú oríire o gbogbo abiyamọ ni ó jẹ wọn mọ ìdààmú ò ní wọ̀rọ̀ wa Adéwálé ìyá rẹ lórí wẹ́rẹ́ gbogbo abiyamọ ni ó jèrè ọmọ àbí adé rẹ wálé padà. ìyá mi. ẹjọ́ wí tí ọba wí ẹjọ́ kà tí ọba kàkà tí ẹ̀gbọ́n tí ọ̀fẹ́ rárá rẹ̀ sọ́ọ̀ta ẹjọ́ mọ̀ wí. Olori. Adéwálé. Olori, ìyá mi. Adéwálé. Ìyá mi. Dákun. Adéwálé, dákun elédùn àmì ìgbé o. Elédùn àmì ìgbé o. Dákun Adéwálé. Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Dákun. Ẹ tún wá sòwò àgbèrè ọmọ pínísí tí ò tún èmi ọmọ yín gan lẹ tún wá ń bá sòwò àgbèrè. Mo fi elédùn àbí o. Adéwálé dákun. Abanilójú jẹ́ nìyí. Abanilójú jẹ́ ìyá nìyí. Ẹ sì ṣe ìyá téèyàn máa fi yan gan. Ẹ dákun kí lẹ́ bẹ̀ tẹ́ ń bẹ̀ mí gan. Ṣé ilé alákọ̀ọ́kọ́ yín ni? Àbẹ́ ilé lẹ́ẹ̀kejì? Ṣẹlẹ̀ kẹta yín rèé ìyá mi. Tẹ̀ wá ń bà mí lójú jẹ́ káàkiri inú mi. Ṣé wọ́n gbọ́dọ̀ sọ pé olórí ọba ní ìṣerú gbogbo rádàràdàn tẹ̀ ṣe? Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ṣé eré ètẹ̀ ṣe? Ètẹ̀ ṣe ilé ìbí dópin ṣíṣe rẹ̀ mọ́. Ìjẹ́ kí bàbá mi ọ gbọ́ tó jẹ́ kábíyèsí. Adéwálé mi ti kábíyèsí o. Tí wọ́n bá ẹ gbọ́ mo mọ̀ pé ẹ̀sìn mi gbogbo rádàràdàn tẹ̀ ṣe. dákun pa mí lé mọ́ pa mí ta. Adéwálé ẹ̀sìn dé ó lè wọ́n sọ fún kábíyèsí tí mo ṣẹ̀ṣẹ̀ báyìí.
bàbá mi sì bá mi sọ bí tí n bá gbọ́ kí n sì bí aláìgbọ́ èyí sọmọ tó bá wù yín kẹ́ ẹ yí padà. ìyá ẹ ṣàánú mi mo fẹ́ lédú àbẹ̀yìn. ìyá ẹ dákun ẹ ṣàánú mi. mo ní ọmọ ń lọ. mo fẹ́ lédú àbẹ̀yìn ẹ má jẹ́ lọ ẹsẹ̀. àní tó o bá wá ẹja ni kì í ṣàkàn. ìyá ẹ má jẹ́ ọjẹjà akànni ọjẹ mo fẹ́ lédú àbẹ̀yìn ẹ ṣàánú mi. elédùà tó wí ni ó jẹ nkọjú. oríire wo ní bẹnu kó dídí olórí láàfin kọ́mọ ìyàlè abánilójú jẹ́ burúkú ni ọ́ odidi olórí láàfin wọ́n wá rún ọ ká gbogbo aráàlú ọmọ rẹ̀ wá nǹkan ọmọ bíi tí ọ̀dà kí wá nífòyà rẹ. ẹ dákun ìyá bí adéwálé ò ṣe ní tásìrí mi ló jẹun wá dọ̀ yín ẹ ṣàánú mi. ẹ dákun o bójú bá rí kọ́mọ wì bẹ́tí bá gbọ́ kẹ́nu rí òṣì mọ́ ròyìn kọ́ mọ́ ṣọ. adéwálé ó ṣọ o. ìyá ẹ dákun ẹ má jáde. èmi gan tí mo gbọ́ yẹn létí ọ̀fẹ́ ni mi ń ròyìn fáyẹn pé bí wọ́n ṣe ń gún olórí wa rèé o. ẹ bá ń fọ́ bá kínní. ìyá kínkínní rẹ tó ń fọ́. ẹ gbò mí nìyẹn ẹ bá ń fọ́ bá ẹ bá ń fọ́ bá ẹ bá ń fọ́ bá. èmi ẹ gbowó pamọ́ o. n ò gbé pamọ́. èmi ẹ gbogbo tó bá ti jẹ mọ́ pé kí n má gbé èmi ẹ gbowó pamọ́. n ò gbé pamọ́ ìyá mo fún yín ni ẹ̀yin lẹ́ni. mo fún yín ni ẹ bá ń fọ́ bá mo fún yín ni. mẹ́kẹ́ni wò mọ́mọ́ ṣerékeré ẹ̀sìn mi pọ̀ ìyìn lè gbé pamọ́ o. lẹ́yìn lẹ́ni tó bá wù rẹ̀ ti ṣe fún òní ẹ gbé pamọ́ mo fún yín ni. kí ló dùn ọ̀ ṣàánú kò ní sọ̀rọ̀ gbogbo tí ò lówó owó ló dénú rẹ̀ báyìí ní ìṣe kọ́lọ́run ṣàánú ṣe ohun ò ní yí padà kí lọ wá sí àṣẹ fún un. àní bí ó ṣe panu mọ́ tí ò ní wí nǹkan kan. ìyẹn ni ti panu mọ́ àbò bí ìbábò wíjọ́ kò lè yára iṣẹ́ adé tòrutòru adéwálé ọlọ́run àrèmọ́bọ̀. ìyá kìí ṣe bá àwọn ọmọ mi ni èmi mo bí. bó bá mọ̀ níyà òun ò ní pé òun fẹ́ ṣe ìyá òun kàtà yára iṣẹ́ kọ́mọ́dé mọ́ kó kú dànù igbó rere wọ́n àṣírí tọ́pamọ́ jùnú nítorí òwú ìta káwọn rì mọ́lẹ̀ lóye. n ò lè pa ọmọ bíbí inú mi ni panu mọ́ ni mo fẹ́ kọ́ panu mọ́ kí adéwálé ọmọ lè sọ fẹ́nì kankan. wọ́n tún àṣírí ẹ̀wọ́ kan fún un bàbá ní ó panu mọ́ láṣẹ ìjọ kan lè jọ kan tákàn rí ẹbí adífálà kan bí ọkọ kan tí ó wọ ààfin wá ní àpẹ ọmọ tí ò yóò di tẹ́lẹ̀ ṣe á lè yóò di yóò kú òun ìlú yóò rè mọ ṣàrè tó ń tó dìlú mi bàbá délùú mi kó rè mọ ṣe kí ni ẹ kó kọ rẹ ó tó wò tó kó pé tọ yóò ń wo wọn rún o. ìtì mi tọ̀ ní wánú ìyá ẹ ṣeun ẹ ṣeun. sórí mọ̀jẹ̀ ń tàn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rúnrún mi kí wọ́n mọ̀ rún ọ ní kì í ṣèmi náà yá kábíyèsí ìdàgbà tí wọ́n lè gbé dáadáa ẹ̀sìn pé mo kéré ntọ́fàánù ìyá. ilẹ̀ wọ́n bínú pẹ̀lẹ́ ṣọ́gbọ́ sórí bá ọba tí wọ́n ń lọ ní ìṣe lójú ọ̀nà bọ́kùnrin ọgọ́rùn-ún ló bá pàdé rẹ̀ ó ti lé mi lẹ́yìn kó wọn mọ irun ọ lọ. ìyá èmi náà. ṣé kábíyèsí náà kọjú àpò kò rí iná pé ó kéré. ìyá ẹ ṣeun. ìyá dá fún ọ ó ṣoríire wò bí wọn bá ti rún ọyọ ọmọ ọrún bí wọn bá ti ń jìn ọyọ ọmọ jìn ìkó ẹ̀kọ́ bọlá ẹ̀rí ọlọ́wọ́ mọ ṣàánú rẹ bí ẹ bá. ìyá ẹ ṣeun. bí wọn bá ti gbọ́ ọmọ ọmọ ẹgbẹ́ yìí wá mi èmi ọmọ bọ́ ṣe ilẹ̀ ó ṣe yọ̀dà fún ọ ọmọ dáadáa bí n bá ti parí iṣẹ́ rẹ wọ́n rán lè ṣí ọ. ìyá ẹ mọ̀ wá jẹ́ ọpẹ́ o àìtí ìsọ rẹ̀ ìwọ̀n mọ́jọ́ tí. ṣé o rí láti àkókò tí ì ti ń sọ̀rọ̀ ẹ lọ bádéwálé bá fẹ́ sọ̀rọ̀ mẹ́wàá ó dì kan bàbá fẹ́ sọ̀rọ̀ kan yóò mọ gbénú ni kò tún bọ́ ta mọ́. ìyá ọmọ túmọ̀ ń tó gbé wá. torí ìkójẹ wa bá yín ni elédùn ọmọ fún yín ṣe. ó ṣe yọ̀dà fún ọ. wọ́n bọ̀ ṣà bó ṣe yẹ ọmọ bá tó pàdé gbàkúin lọ́nà wọ́n mọ̀ yọ̀dà fún ọ. ṣé kábíyèsí náà fọ́ ló ṣé kábíyèsí lè lò lùdé bí ìbá ṣe kó ní kábíyèsí wọ́n mọ̀ tó ṣàyàmọ̀ wọ́n mọ̀ bá lò ó lọ.
Adéwálé o alánú fọ ní pẹ́pẹ́yẹ o ọyá bíbí tó bá wà ilé àlọ́ránà láàrí o ẹnì kèrè àbọ̀ rẹ̀ òkú gbọ́dọ̀ wọnú ìmọ̀. obìnrin kọ́ lè yí o obìnrin kọ́ lè yí o èyí ìṣobìnrin gidi alálùbáríkà o èyí ìṣobìnrin tó dá o obìnrin ìṣobìnrin gidi o torí pé kákọ̀ kí bọ́ yìí ká sì yọ ló sì mú lọ́lá lọ bàjẹ́ báyìí ọmọ tó bí nínú rẹ̀ lọ báyé rẹ̀ jẹ́ báyìí òṣòkè ọmọ ṣéhùn. òǹkàwé ẹni ó mú kèké ẹ̀ lọ́wọ́ o kọ́ lọ́gbọ́n múnú yẹn tiẹ̀ ọ̀bùn tí ò bá gbẹ́ ní ọ́fíìsì ẹ̀ dákà. ẹ wá máa wo orí tẹ́ ẹ rí onírúurú orí ní bẹ ní ayétàmọ́ tí ń bẹ nínú kálukú wọn orí wa mọ́ya ọ̀dà lè rà ó mú Ṣàngó ọ̀lẹ́ kò so Ṣàngó lóhùn ọjà gidigidi mọ́ níbi orí dáǹsì ní ó níbi ire ni mọ́dé Elédùà ló kú ọyọ òkú oríire ibi èèyàn ọ̀bàdé yóò débẹ̀ ẹ̀yin èèyàn ṣe ti ráyé báyìí lóòótọ́ màmá ti wọgbó lọ torí pé bí ó ti máa ṣe kí inú ìjókíjó la sí wíńjó ayọ̀ káyọ̀ láyọ̀ ọ̀dẹ̀dẹ̀rìn àtijọ́ àtayọ̀ ní sèdí yóò ti bọ́ pàtì ẹ̀ lọ́nà. ọwọ́ àfọwọ́nú ni o ó ti yọ ìwọ lọ bá èmi náà sì ní n ò ní já ní n wà máa wù ọ́. ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣeun ẹ kú bá mi dárò ara mi Olódùmarè mo dúpẹ́ o ìṣẹ̀dá mi mo dúpẹ́ lọ́wọ́ rẹ kó o gbé mi pamọ́ nítorí kí n lè bá àdórí àpèrè bàbá mi ó sì fi mí pamọ́ kí n lè bá àlọ́mọ ọba láya Olódùmarè o ṣé o mo dúpẹ́ o gbogbo ẹ̀yin ènìyàn orí yín ò gbé yín débi ire ògo yín yóò tẹ̀ yín lọ́wọ́ bó ti wù kí ọ̀tá yín ọ̀pọ̀ tó ẹ débi ire ayọ̀ yín. bàbá kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín àgbà ò ní tán lórílẹ̀ o èmi ò mọ̀ wípé ọ̀rọ̀ tí mo bá wá òun náà lẹ fi ń bá Abíóyè sọ̀rọ̀ lọ́wọ́ bàbá ọgbọ́n yín ò ní jọba. mo dúpẹ́ lọ́rẹ́ nǹkan ò ní ṣe kò ní sẹ́mi. àmì àṣẹ bàbá. èsì tí ń jojú ò ní gbáyé pẹ́ gbogbo èèyàn láyé yìí tí bá ti ń jí họ Elédùmarè kun Abíóyè ẹran ìbànújẹ́ ni ó máa pa nígbà tí bàbá mi bá mi sọ̀rọ̀ èmi náà wò ó pé ó lè rí bẹ́ẹ̀ ṣùgbọ́n nígbà tí mo mú lò ló jẹ́ kí n dórí ìtẹ́ àwọn bàbá mi lónìí mo wá fi Elédùà bí ọ mo fi ìbí tí mo bí ọ mo fi bí ọ tó o bá rí Abíóyè ṣe bí aláìrí kó o lè bá a pẹ́ lórílẹ̀ torí tí n bá dàgbà tí n bá pẹ́ ìwọ gẹ́gẹ́ bí àrẹ̀mọ mi orí àpèrè tí mo wà yìí mo fẹ́ kó o jókòó sí i ọlẹ́rìn bàbá Abíóyè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. mo wá fi ń dá yín lójú wípé èmi náà jẹ́ sọ́sọ́rú ẹ̀ sọ̀rọ̀. onípa afọ́pamọ́ ajẹ̀pasùn ìpàgbẹ́mí ẹ̀rọ ti alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. onípa afọ́pamọ́ ajẹ̀pasùn ìpàgbẹ́mí ẹ̀rọ ti alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. onípa afọ́pamọ́ ajẹ̀pasùn ìpàgbẹ́mí ẹ̀rọ ti alẹ́
alẹ́ ẹ rántí àti sùn ẹ rántí ọ̀la. Onípa afọ́pamọ́ ajẹ́pasùn ìpàgbẹ́mí ẹ rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. Àṣepa ṣèké ṣáájò ìkà ènìyàn ọ̀dàlẹ̀ ayé ẹ rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. Onípa afọ́pamọ́ ajẹ́pasùn ìpàgbẹ́mí ẹ rántí alẹ́ ọjọ́ àti sùn lẹ́bọ̀. Ṣèké ṣáájò ìkà ènìyàn ó hùwà ibi ó fẹ́ káyé rí òun wò ohun tó fi bò ó.